Eniola Badmus TV. Entertainment without bad. Kábíyèsí Olúbàdàn mi. Àwọn pọlítíkù lídà Àyíndé ní Nàìjíríà ń bí àti nílẹ̀ Yorùbá gbogbo wọn lọ́péjú. Látòrí à ń ṣíwájú padà ọmọ Tinubu jágàmbá bọ̀gú mi o ọkọ̀ sínétò lú rẹ̀ mi ìyàn ajáyé pẹ́pẹ́pẹ́pẹ́ àtàwọn gómìnà ní ilẹ̀ Yorùbá pátápátá ẹ máa kú oríire takùn mọ́ àlétún yìí. Sultan Abubakar Sad láti Sokoto ó bá wa wá sí Ìbàdàn torí à ń détun jí. Ọlá Ìwọ́lá Lámìdí mi Adéyẹmí kú bàbá Èyẹ o. Kábíyèsí Aláàfin tọ Ọ̀yọ́lé ọmọ kútíkù kan ò lè pa ẹ má kú à ń dúró títí torí à ń détun jí. Ọ̀ní ìrìnsà bá tún dé Ògúnwùsì ọjà àjáde second ni àròlé òdúdú wa ẹ̀ ṣe ọjọ́ ẹ kú àdúrà ti bàbá Olúbàdàn o.
atomo kuteri asa logun o sha ni eje e ma so mo kutere o sha gbe ku agbobi lo nwe ni o ri ndi kutere ngba re mu ba ma tunde ake oluri li wa nu o eleko o ti lu eko e ku andu o ti ti to ri ande tunji e ma ya ni lu lorin ibrahim mi ga mbari oba abi esi olofa mu ki oba mu futa u mi gbada mo si e ma ku andu o ti o obi afo ni sha ki en jonjo iku se nla ele iku si oba demola ana bi saye ji o ati ku ya mi ku mi o olotolo to han ori mi atolu to ri oba fataya ka mo oluowo de o kare oba so emi mo oki ye ku adu o ti ya won mo ande tunji abi esi olu badun o Jua ye mi akon mungba de kari Ayide mi mba la an ala bambi Yungto huni ni kwa la la eni ahin di ade Ani jo jua mi mi akon mungba de kari Amo la yi wala mi akon mungba de yo kekwe Kambi esi yo lunga do kekwe o Akonu ti pon mi bo lati kekere Akin fi jabi oni ile obi e ba mi dupe Mo dupe ori mi ayin de ade Ba mi jolu badan loju araye Soju emi mi ayin de ade Omo la iwo la mi akonu ade eyo kepe Labi esi olubadan kepe Ako lori alaja akudi ratu mi andukede Ako lori oloye aja rashida ololade Ashake ande mi ma kwori ire Ika biye si olu badomba Baba re momu unka ila mi Baba be oba ni mo Ni matala ide rolo umba Aba doctor ayi mi adetunji omu olu badan ba Baba Mustafa mi dodo Baba lukumanu baba kimi akon mu obi beji le kon jojo Baba dija tu omoba Aje shubo mi akon ke ade o Baba suli atu mi Ashabi ande mi suli ati nuke Baba jani atu baba jubril mi Ishala mi ambali umoki Oma loya jiboke Oma shebi ole male Ade tunji omoba logun Ebi npejo awon yan atawon atejo eran dije ni ateki ataja awon eran koko ni gbogbo won aku orire oga mi dada ore tolorun ba se fun wa ya ndupe dupe ati mo bade popo ati mo bade popo Ati mo bade popo Ati mo bade popo Ade tunji ti mo bade popo Ati mo bade popo Saliu akon mu jolu badan Ati mo bade popo Ati mo ba wale o Ati mo ba wale
Kole na gumbi ade trini si unikoba. Agumbi ade akogani atu omobolale ayaba shabi. Baba kausa mi kofurola. Baba kadija rasulumi folawe mi mo mi sweetie mi. Omo logun pataki awo temi omo pola oni ba nko ba ololu yo lele. Ati mo ba wale o, ati mo ba wale. Ati mo ba wale o, ati mo ba wale. Akomu ti mo ba wale o, ati mo ba wale. Ile alu sekere a mo ba wale o, ati mo ba wale. Ajo gugulu so ati mo ba wale o, ati mo ba wale. Akomu sai o, ati mo ba wale. Akomu olu badon, ati mo ba wale. Akomu olu Mola yi wala dolu badon ati mo ba wale ati mo ba de popo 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 awo musa di o ati mo ba de popo Enyola Badmus TV Entertainment.